gbádùn ìṣẹ́jú kan náà ní akóredé mi ṣàìdè. àìládé ẹtí máa dé tọ̀ fún mi dáadáa. ojú ọdún tó kọjá nírọ̀rùn nírọ̀sí. ìyá 2024 àwa náà la kí ẹ bá so inú àlàáfíà àtún kí ẹ tọdún yìí 2025 every 7th of August is your day. Kí Dr. Saidi Akóredé o jáde sí ológun yàrá ọ̀bẹ ìdí ìjẹba nígbà dáadáa. Kí Dr. Saidi every 7th of August is about you. Wà á ṣe ń bọ̀ èrè náà. Ẹ̀mí àwọn ọ̀rọ̀ dáadáa. Sínú àlàáfíà, sínú owó, sínú ọlá, sínú òkìkí, òkìkí tí ó ní ìrẹ̀lẹ̀ àlàbí ọkùnrin. Sínú sùúrù dáadáa, àti sùúrù dáadáa, àfẹ́ sùúrù dáadáa. Akóredé máa dé gbogbo pẹ́ láyé. Òní pẹ́pẹ́ yà, òní pẹ́pẹ́ oṣù, òní pẹ́pẹ́ ìdààmú, òní ṣàárẹ̀, òní ṣàìsàn. Akóredé Saidi náà. Ọmọ láti mú ọ̀dọ́ ogún jọ sí. Ọmọ kan láàrin Saidi oṣù. Aláìlú a máa ń dé tọ̀ lóṣù. Ọlọ́jọ́ mìíràn, alóko ní dúpẹ́, àdáwọ̀ rẹ̀ lọ́wọ́ ní dákẹ́. Ọlọ́jọ́ mìíràn, Akóredé ọlọ́jọ́ mìíràn, àìlànà dẹ́tọ̀ wà lọ́jọ́ mìíràn, alóko fẹ́ dúpẹ́. Akóredé máa dẹ́tọ̀ yìí jó. Ọmọ ẹjọ́ máa tẹ̀ wọ́n lọ. Owó ọmọ lókèjọ́ kò àjọ máa nà ẹ̀ṣọ́ ẹ̀wá ẹ̀fẹ́ bọ̀dù ẹ̀ṣọ́ máa. Ọ̀làdọ́gọ́ni sẹ́gun ọ̀làdọ́jọ́ ìyá Akóredé máa dẹ́tọ̀ 7th of August. Ọ̀làdí kúnlé lágbàgbà mi àlàbí ẹ̀ iná tán láti ṣe fún Saidi ọ̀jà Akóredé. Sáré oṣù náà lọ. Olúwa ní owó tí ó ní ìrẹ̀lẹ̀ lórí pẹ́. Káyọ̀ lọ́dọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ wáyé ló. Kò sẹ́yìn ọ̀dọ̀ ayé òun òwò ṣùgbà. Agbára ní ló sọ fún òun òwò ṣùgbà. Ẹyọ bí sílẹ̀ lórí ní ọ̀jà lórí. Àbàwọ̀ bóyá ní òun lọ́rọ̀ òkè. Ẹyọ bàrẹ́ lórí rẹ̀ àti lọ́kọ̀ òṣùgbà. When you are nobody, who never thought you be somebody. I remember when I was nobody. Akóredé máa dé tọ̀. Ọba orin tí Dr. Saidi. Jackie. Ẹni bí ọ̀rọ̀ bàbá mi ni ọlọ́tọ́ kúrò bàbá mi. Ọmọ bí àjẹjẹ wo, àjẹjẹ wo olóko. Ló jẹ́ kí sábíyà, ó ní tó bá fẹ́ níbi. Àjọ òkúté, ó tẹ̀sí
Èmi ò bá jẹ. Kí ọba lè ní ìmàdí ẹ̀fọ́ lẹ́yìn títí ọ̀rọ̀ àná kájí. Ìwádìí ìbàjẹ́ mọ̀ lórí tí mo fẹ́ rí lọ́dọ̀. Bọ́jà wà nìyẹn. Akọ́rẹ́dé òun láti mi lọ́wọ́ tẹ́wọ́ síbẹ̀. Máa gbé ọ̀tọ̀ sáyé ní ojúmọ́. Tẹ́wọ́ síbẹ̀ fún mi máa tó. Èmi bá tẹ́wọ́ kéèkì. Fújì sẹ́yìn àgbàdo àpàtó. Fújì tuntun ni. Ojú òní ṣe jẹ́ tuntun. Ní fújì ti tuntun múlẹ̀ àgbàdo àbí ọjà pọ̀. Lẹ́yìn yẹn, bàbá mi kọ́ yín congratulate. Pàdé mi Àlàó Kárùkù wa.